Olúwa fẹ́ mi o, ìfẹ́ Olúwa ò ní fi ọ́ sílẹ̀ o, Olúwa ṣeun o, ọmọ adé sóyà, Olúwa fẹ́ mi o, Olúwa fẹ́ mi sówó, Olúwa fẹ́ mi sọ́lá, Olúwa fẹ́ mi sí, Olúwa fẹ́ mi síre o, Olúwa fẹ́ mi o, mo pè ọ́ sówó, mo pè ọ́ sọ́lá, mo pè ọ́ sá ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ òun, Olúwa ṣeun o, mo pè ọ́ sówó nítorí ire lójú owó rí, ire lójú rẹ̀ a máa rí lójoojúmọ́ lágbára Ọlọ́run ọba, ọmọ Adésànyà ọdún ẹ̀ ló dé o, ọmọ lọ́dún o, máa pèsè lọ́kàn ọkọ̀ máa yan fada onílò oníjẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀ ọdún ẹ̀ lóde ó ní fọdún èyí dágbére sáyé ó ní fọdún èyí pìtàn yìí bí ó ní fojú sunkún ọmọ onímọ̀ sáré ọmọ lágbára Ọlọ́run ọba olówó orí Abíọ́lá o olówó orí Adébíyìnpé o bàbá Janet bàbá Rosin bàbá Ìsànà Adémídé o àwọn ọmọ rẹ̀ onídọ́ ọmọ lọ́mọ aya rẹ̀ onídáya láya onídẹni àwátì lágbára Ọlọ́run ọba Olúwa fẹ́ mi o Olúwa ṣeun o ṣèbó gbọ́ bí mo ti pè rí rẹ̀ wo mọ̀ dédé wá aya rẹ̀ ló mọ rírì ọkọ rẹ̀ aya rẹ̀ Abíọ́lá ló rán mi wá o Adébíyìnpé ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ wòbí ọlọ́mọ rírì ọkọ alálùbáríkà ọmọ rírì ọkọ rere ó ní wọ́n bá mi kì í fẹ́ ayé mi ó ní wọ́n bá mi kì í dùnnú mi ó ní gilẹ̀ yìí ọgbà mi ni alábàárò mi lọ́kọ mi tó rí yẹn ó ní ọkọ mi ọkọ mi ọkọ mi ọkọ tó fi ń tọrọ kọ ni ó ní bàbá mi ni ìyá mi ni ìdùnnú mi ni iyọ̀ ayé mi ni ó ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ aya rẹ̀ ni ọkọ lọ́kọ mi o ọkọ mi kì í ṣọkọ lóṣì ó ní ọkọ mi kì í ṣọkọ ranú rárá ó ní ọkọ rere ni ó ní lọ́jọ́ òní bí n bá fi lé pọtí tí mo fọnà òrùka ó ní ọkọ mi tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ ó wá tún ní mo bá wọnúlẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ lọ Olúwa fẹ́ mi járe lé o iṣẹ́ ọmọ lọ́kọ̀ nílùú Ìṣẹ́rí ọmọ wájú ọlọ́kọ̀ ti sowó ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ wọn àṣèjìgbàlẹ̀kẹ̀ òwò gẹ́gẹ́gẹ́dẹ́ ọlọ́kọ̀ wọn àtọ̀ yẹpẹyẹpẹ létí omi ọmọ káfọ́ pa wá ọmọ káfà jẹ wá ọmọ kádọ̀ ọ̀gbánú kádà jẹnu káwọ́ fò gẹ́gẹ́gẹ́dẹ́ ọwọ́ wà kọ̀ délé Ìṣẹ́rí nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni ìjẹmọ sani ṣẹlẹ̀ bàbá rẹ̀ Ẹ̀gbá ní ìyàn o ọmọ alákẹjọ bí o alákẹjọ bí rẹ̀ Ẹ̀gbá mo mọlé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọ Ẹ̀gbá mọ lísàbì agbóǹgbàkàlà ọmọ ìrìnjọ ògùn ọlá o òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọmọ àrídìí ògùn lójú ogun ọwọ́ bá márùn ní jẹ́ lóde Ẹ̀gbá gbogbo ọ̀ní dádì ó yé mi yékéyéké olùbárà wọ́ba ní gbàgùrà ọba ní ọ̀ṣìlẹ̀ ọba ní olówó dùrọ̀ ọba ní Alákẹ́ Ẹ̀gbá ńkọ́ o Olúwafẹ́mi Alákẹ́ Ẹ̀gbá kó sebẹ̀ lálàáfíà ara ọba ní ṣe Olúwafẹ́mi báyìí sí o mọ̀ pé báwa nítorí Ẹ̀gbá méjì oníjàra wọn níyàn bọ́kọ́ bá ti ní báyìí sí èkejì àti mọ́ ní báwa nínú ilé àwọn bàbá rẹ̀ ni kí wọ́n wá ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ mi sẹ́mi ní Mẹ́kà ẹ̀yin mọ̀ mi odògùn lẹ́gbàá àti yín wọn gòkè àràfà ní Mẹ́kà ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá Aláké ẹ̀ẹ́gbára kẹ́ máa jó méjì ọmọ àjọgbẹ́ ẹ̀rú ni ọmọ àjọgbẹ́ ẹ̀kọ́ tó rẹ́rú nísìnyí ẹ̀kọ́ nísìnyí yan nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni ọmọ òrùlà àṣekà ẹni ṣerú ẹ̀
lọ́sàn ò ní fara rẹ̀ lọ nínú ilé bàbá tó bí ọlọ́mọ ní oko adùn aya rẹ̀ Adébímpé Abíọ́lá lọ́mọ rírì rẹ̀ ló ní mọ́ọ̀kì ọ́ní gbígbé ẹjọ́ bí wọ́n bá bí ọpẹ́ta nìkan rí ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni àgbègbè ló kọ́ méjì àgbẹ̀ ní jẹ́ bò ó bá dó ní kékèké o kò sẹ́yẹ tó lè bá pàrọ̀ òkè nínú oko èmi làkànkẹ́ Chanter o òwò mẹ́yìn ilé àkọ́bí sẹ́sẹ̀ ọmọ arójò ojú Ìjẹ̀bú ní ọmọ eré níwà ó tún díjọ́ mi ó díjọ́ mi ó díjọ́ mi ọjọ́ rẹ̀.